ìbà ọlọ́run àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo dẹ ajẹ̀dẹ̀ èèyàn mábì àwọn ìyá mi ní oríkì tí gbogbo àwọn èèyàn kì wọ́n o pé àwọn ò nífẹ̀ẹ́ sí mọ́ pé kí wọ́n yé kì wọ́n lóríkì tí wọn ò nífẹ̀ẹ́ sí. ìyá gbọ́ngàn àti àbẹ̀ní agbọ́n ń lọ sọ bẹ́ẹ̀ o èmi kọ́ mo sọ o ìròyìn kúmọkùmọ ń lọ sọ ọ́ inújà àbínusọ ló kọ tèmi àfáàrè bíkà ìní mo jẹ ológìní bà lórùlé ojú tó lé ojú tó ko èmi ni pírẹsidẹ́ǹtì àwọn òpùrọ́. bẹ́ẹ̀ ni Sunday Igboho sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ Nàìjíríà pé kí ayé kí àwọn ìyá àwọn ní arógbàsán má balẹ̀ pé ayé àtijọ́ ni wọn ní tílọ̀ àmọ́ ní ìsìn tílọ̀ àwọn ti dá aṣọ wọn ti ń ra imú. ọmọ yín náà ni àròlé bàbá Ìjẹ̀ṣà ló ka ìròyìn sí yín létí ìròyìn kúmọkùmọ. bẹ́ẹ̀ sì ni Gigi Unity àti MC Olúọmọ ló ṣe onígbàwọ̀ ìròyìn náà olùdarí ìròyìn náà ni Òkìkí Àfọláyàn iná rí ń lọ lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni àlùbáríkà yóò sì máa pọ̀ nù igbá rẹ̀. ẹ̀lànà lẹ̀bi ẹsẹ̀ ẹran ìròyìn kúmọkùmọ sì ń tẹ̀síwájú ẹ pàdé mi ọ̀sẹ̀ tí ń bọ̀.